kan ti te fun o ma ba tara yo pada ni o bi o ba ti pada yo me eyan lo kekere la re awon yanju e awon aralu re yo fori ko talk later. Lẹ̀yìn jíjí jorí ẹ ní yín tẹ́ gba dé tí o ti kò ju mẹ́ta. Ẹ bẹ̀rẹ̀ sí fún níjẹ̀ bú jẹjẹ. Ẹ ń tà tákùtà lé ẹ lórí. Ẹ lè kọ́ lórí oyè. Mímú bẹ́ ẹ jẹ́ múra kẹ́ lè kọ́ láyé gan. Lémi lémi. Ìdágìrì àrídí òru àjàdùkú àrídí ọ̀sán ẹ̀fọ́fùlẹ̀lẹ̀ àpọ̀mọ̀ lójú bí ata. Kàbíyèsí o. Adé Otun! Ó yà tán. Àṣẹ. Adé Otun kí ló dé? Adé Otun. Ah, yíwọ́. Ah, èèwọ̀. Adé Otun. Ah!